Hi guys, my name is Stanley. So aki kabo lekerin to leti ti loni ni kon ni lefo TV be out ma mo ita lo si ilu ile ife ni bi ti awon egun awon yeye won yeye tu yeye tire awon egun ni wi sobe ni tun adeye yogun si ni bi ti won tin jo to tin sajoyo wi pe olorun je ki oro to so mo awon lara ko se latari bi won so wi pe oni ajoja akoko oni won ko loju odun meta lo lori oye lo fo won pe ni dele ogun si na won ni pe won ki pe ngba to ba joyo ni sugbon won wa se ajoyo wi pe olorun mu oba eni itun adeye yogun si o kojo odun meta na be won so wa lori keji lori ti won bala si omo babirin adesola ogun si sore mekun eni na nse ayajo odun keje ti baba wa ti mo fi towo towo daruko o ni adeyeye eni to baba tunde akode ogun si pe odun meje lori ite baba nla baba won eni je odun to yato ojo to yato gbogbo gba ti kabiyesi ti nlo lori ite o la ma nse ayajo ojo toni a de dupe pe baba pe odun keje nitori pe odaja alakoko ko lojo odun meta lo to fi faye sile sugba dupe pe baba pe odun keje baba to de po odun keje wa jodun kejo wa se kewa wa se 20 wa se 30 years wa se 40 years wa pe wa pepepe wa gbo wa to wa fi erigi wa fi jobi ade ma pe lori won baba ma pe lese baba e se odun odun ye tu se mi o dagbara olohun emi ya gun e ni kun kekere e dagba e dogo lo lasise teledumare olohun a dupe lowo gbogbo awon to wa tan wa ye wa si a de n ki awon olori pe lagbara olohun olohun wa wa pelu won loruko jesu idaye odun to n bo awa ma ma ba won ke omo ni ọkùnrin àbíró obìnrin àbíyè la máa wá máa bá wọn kẹ lágbára ọlọrun gbogbo ẹyin tẹ wá náà láti wáyé kábíyèsí sí ẹ máa délé láyọ o lágbára ọlọrun ẹ ṣe mo dúpẹ o a gbàdúrà pé ọlọrun á wà pẹlú gbogbo wọn o lágbára ọlọrun wá pẹ lórí ìtẹ yìí lágbára ọlọrun kan wọn máa balẹ ọlọrun máa bá mi fọmọ rere tàwọn lọrẹ o wọn á gbó wọn á bá bàbá gbó wọn á bá bàbá pẹ lágbára ọlọrun àní fi kankan nu wọn àní fi ṣe àwátì láṣẹ elédùmarè àmì.
Zinze, aka Ma Zinze, aka Ije Billy Billy, aka Ahana. Keep watching Ilefo TV. Emma Wo Ilefo TV. Eh, no, it's more tomorrow. Ilefo, Ilefo, and Pogon. They have a bubble in law. This is T to the O to the NIA Okoje saying hi and keep it locked on Ilefo TV.